Something different. Do more. Do the impossible. Do better. Do big. Do good. Do it again and again and again. Do what no one else has done with radio. This is our promise at Diamond FM. Diamond 88.7 FM. Shining supreme. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, Labour suspends plans nationwide strike after meeting with President Tinubu. Army denies receiving order to begin operation in Niger Republic. Nigerian Medical Association calls for justice over colleagues' deaths. On the foreign scene, Biden calls for immediate release of Niger's President Mohamed Bazoum. And in the world of sports, Arsenal Gabriel Jesus set to miss season opener after knee injury. A very good afternoon to you and thank you for joining us for the news on the hour, reaching you on Diamond 88.7 FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website, www.diamondfm.net, or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube, Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Just stay with us. Any opportunity in this country, I don't lose hope. Oh my God, jackpot. Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back. Now the news in detail. The Nigeria Labour Congress has confirmed the suspension of its planned strike following the intervention of President Bola Tinubu and the Senate. The resolution followed the National Executive Council meeting of the Congress. The National Treasurer, Akim Ambali, in a statement this morning, said the process was suspended due to the Senate's intervention and the meeting with President Tinubu. Initially, the NLC had noted that it would only suspend its strike following a show of seriousness on the side of the government. The military high command today said it had yet to get directives to begin operations in the Niger Republic. The defense headquarters was reacting to news reports that the military had begun assembling troops for the military action in Niger. The Director of Defense Information, Brigadier General Tukur Gusau, in a statement stressed that without their approval, the military cannot commence operations in Niger. The Economic Community of West African States had on Sunday imposed several sanctions on the military junta in the country and also issued a 7-day ultimatum to return power to a democratically elected government. And still in the news, the Nigerian Medical Association NMA Lagos State Chapter has instructed all doctors working in 3 government hospitals on Lagos Island to initiate an indefinite strike in response to the tragic death of their colleague, Dr. Vawere Diaso, who died after the lift service failed. The state chairman, Dr. Benjamin Olowo-Jebutu, in a telephone conversation with newsmen, said it is important to investigate the root cause of the tragedy and get the deserved justice for the patriotic doctor. That's exactly the issues for the past 5 years, and they've written to those people in charge, agencies in charge, but they've not had very, very important
feedback and from them. So this time around, it's not business as usual, Sheriff. Everybody that is involved in the death and the killing of our dear friend, dear colleague, will pay for it. Dr. Benjamin continued that the incident that further described the terrible situation with medical doctors in the country and a way to further encourage the Japa syndrome. You know, it was a gruesome, more like gruesome mother of a very, very vibrant young doctor that is about to be, she was just 2 weeks away from finishing her internship and entering the world to help more Nigerians get well. Because now we talk about brain drain in Nigeria. Now it's not a brain drain of going to Japa. It's not brain drain of killing somebody that's supposed to be one doctor also helping 6,000 patients in Nigeria. So we're very pained, we're very, very shocked. We're in super mode. The Lagos state government has set up a panel of inquiry to unravel the cause of the tragedy. Meanwhile, troops of the Nigerian army have rescued at least 4 kidnapped victims and destroyed bandits camps in the Kajuru local government area of Kaduna State. The acting deputy director, Army Public Relations 1 Division, Nigerian Army, Lieutenant Colonel Musa Yaya, made the disclosure in a statement issued yesterday night. Lieutenant Colonel Musa Yaya appealed to all law-abiding citizens to go about their legitimate businesses and avail the Nigerian Army and any other security agencies with timely and credible intelligence. Still on the local scene, a senior advocate of Nigeria, SAN Eboluwa Adigboruwa, has alleged, that President Bola Tinubu did not comply with the provision of the Constitution, judging from the manner he submitted his ministerial nominees to the Senate. The legal luminary in a television program monitored by Diamond FM claimed that Tinubu failed to fulfill the requirements of the Constitution when he sent 28 names of the ministerial nominees to the Senate, which he said is less than the number of states in the country. Adegboruwa added that the compliance with the provisions of the Constitution should be holistic and total, insisting it should not be at the discretion of the president. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We take a short time out. When we return, we bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 88.7 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the rest of the stories. Moving on to the foreign scene, the United States of America's President Joe Biden has called for the immediate release of Niger's elected President Mohamed Bazoum. Biden, in a statement this morning, also called for the country's democracy to be preserved. The United States president, like all other Western nations, have condemned the military takeover and has well reserved all support to the West African nation. And moving on to the world of sports, Arsenal striker Gabriel Jesus will miss the start of the Premier League season and be out for a few weeks after undergoing knee surgery, Mikel Arteta has confirmed. Arteta's after Arsenal's penalty shoutout win over Monaco to secure the Emirates Cup said the Brazil forward has undergone a procedure on his knee. The Arsenal boss also revealed Jesus' latest setback was related to a previous knee injury suffered during last winter's World Cup, which has forced him to miss the most of the second half of the season. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Labour suspends planned nationwide strike after meeting with President Tinubu. Army denies receiving order to begin operation in Niger. Nigeria Medical Association calls for justice over colleagues' deaths. And on the foreign scene, Biden calls for immediate release of Niger's President Mohamed Bazoum.
And in the world of sports, Arsenal's Gabriel Jesus set to miss season opener over knee injury. Did you know the eye is the fastest muscle in our body? Hence why when something happens quickly, we say in the blink of an eye. Now you know. Diamond FM says, light helps us through the dark paths. Be the light in people's lives. Don't add to their darkness. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Mahmoud Lawal. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shining Supreme station. To have a beautiful rest of the day. Diamond FM, your one-stop dial. Kókó lára ọ̀tá le. Gbéra ńlẹ̀ kó dìde. Kára ó lè pè ń bá. Àtọ̀ra wọ̀, àtúrà pẹ̀sẹ̀, àtúrà dáadáa. Kegun ó tò kegun náà. Kára ó yá gágá. Ara ń ronú tẹ́lẹ̀ kò ronú mọ́. Tẹ̀ bá ti fi kára ó lè pè ń bá ra. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun. Tó sì ń ṣe àtúntò rẹ̀. Òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá. Fi kára ó lè pè ń bá wọ̀. Káì! Ara rẹ̀ ó lè padà yakinlala. Action! Action! Ó jẹ́ ara ríro tàbí ẹ̀yìn dídùn. Kára ó lè pè ń bá lọ́kọ̀ gbogbo wọn. Agbára pọ̀. Kára ó lè pè ń bá. Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká po oògùn òyìnbó ló ṣe é. Kára ó lè pè ń bá. Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ pín ìrèpàtú òpèrè ta pàtà pọ́npọ́n. Kára ó lè pè ń bá. Ó kì í síbẹ̀. Kára ó lè pè ń bá múre àtúrà dáadáa. Are you looking to introduce your business to the world or maintain an existing brand image? Well, let's help you. Advertise with us at Diamond 887 FM in Ilorin. We provide a wide range of services to help showcase your business. For inquiries and advert bookings, visit our marketing office at Plot 2, New Uni Road, Oyewole, Ilorin, or call 091 2929 4332 or 081 2828 6078. Diamond 887 FM, your shining supreme station. Diamond FM, your one-stop dial. Ètò ìròyìn àtòrí àdídùn tí wàá ní ṣe àwa lápèdè máma pé tàná à ń fojoojúmọ́ jọjú létí aráyé gbogbo àtàwọn yọ fáàbàdà. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ káàsán, wọ̀nyí làwọn kókó tó wà nínú ìròyìn náà. Ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa ṣẹ́wọ́lé ìyanṣẹ́lódì jákèjádò orílẹ̀-èdè yìí lẹ́yìn ìjókòó ìpàdé pẹ̀lú ààrẹ Tinubu. Àjọ ọmọ ogun jiyàn ìròyìn gbígba àṣẹ láti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ilẹ̀ Niger. Ẹgbẹ́ àwọn dókítà oníṣègùn òyìnbó nílẹ̀ wa pè fún ìdájọ́ òdodo lórí ikú ojúgbà wọn. Nílẹ̀ òkèèrè, ààrẹ Biden pè fún ìtúsílẹ̀ ààrẹ ilẹ̀ Niger Mohamed Bazoum. Lágbọn ìròyìn eré ìdárayá, àpẹẹrẹ ti fojú hàn pé agbábọ́ọ̀lù nínú ikọ̀ Arsenal Gabriel Jesus kò ní láǹfààní láti kópa níbi ìsíde ìdíje ti sáà yìí látàrí iṣẹ́ abẹ orókún èyí tó ní. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa, àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lámúdé láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọ̀làǹrẹ̀wájú Oyewole ni oníròyìn yín. Ẹ sì tún lè gbọ́ wa lórí àtẹ ayélujára wa www.diamondfm.net tàbí kẹ́ wò wá lórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook wa @Diamond 887 FM. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ta ni mọ̀lá tó ti gbé ilẹ̀ yẹn lọ dà sójú agbára.
bàbá Tanímọ̀lá ẹ ti gbàgbé pé ẹni ní kílẹ̀ ayé ó da ó nìkan kọ́ ni yóò jèrè ẹ bẹ́ẹ̀ sì nílé ayé òdùn fẹ́nìkan ṣoṣo ẹ kúkú mọ̀ pé ìjọba ò ní dáwọ́ dúró láti máa dẹ́kun dídá ilẹ̀ sójú àgbàrá tó ń fa ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ilẹ̀ rírì ilé dídàwó àti àwọn ìjàmbá míì tó lè tètè sọ ní di aláìnílé lórí ẹ sì mọ̀jà gbàgbé pípẹ́ àgbàrá máa gbé tọmọdé àtàgbà lọ ẹ sá fún ilẹ̀ dídà sójú àgbàrá. ilẹ̀ dídà sójú àgbàrá kò dára káyé fọwọ́ ara wa ṣera wa. ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa ti fìdí ìpinnu ṣíṣẹ́wọlé ìyanṣẹ́lódì èyí tí ẹgbẹ́ ọ̀hún gbà lérò múlẹ̀ o látàrí bí ààrẹ Bọ́lá Tinubu àti ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa ṣe ti dá sí ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ náà. èyí jẹyọ látàrí ìfẹnukò tó wáyé níbi ìpàdé tí ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ ọ̀hún ṣe. àkápò àpapọ̀ fẹ́gbẹ́ ọ̀hún arákùnrin Hakeem Ambali nínú àtẹ̀jáde kan èyí tó fi síta lóòrò òní sípayá rẹ̀ pé ìfẹ̀hónú ọ̀hún ni wọ́n mú àsọ̀rọ̀bá látàrí dídá sí i tí ààrẹ Bọ́lá Tinubu ti mọ́ ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa dá sí ọ̀rọ̀ náà. ẹ ò rántí pé ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa ti ṣáájú sọ ọ́ di mímọ̀ pé ẹgbẹ́ ọ̀hún yóò ṣẹ̀wélé ìyanṣẹ́lódì bí ìjọba bá jígìrì láti dáhùn sí àwọn ohun tí ẹgbẹ́ náà ń béèrè fún. ẹ̀wẹ̀ àjọ ọmọ ogun orílẹ̀-èdè yìí ti sọ lónìí pé àjọ ọ̀hún kò tí ì rí àṣẹ gbà o láti bẹ̀rẹ̀ iṣẹ́ lórílẹ̀-èdè Niger. olú ìyá àjọ ètò ààbò orílẹ̀-èdè yìí ọ̀hún ṣàfọ̀mọ́ ìgboro pa pé àjọ ọmọ ogun náà ti bẹ̀rẹ̀ sí ní ṣàkójọpọ̀ ikọ̀ ọmọ ogun lójúnà àti mú iṣẹ́ àkànṣe ọ̀hún sà lóògùn lórílẹ̀-èdè Niger. adarí ẹ̀ka ìròyìn lájọ elétò ààbò ilẹ̀ yìí ọ̀gágun Tukuru Gùsọ nínú àtẹ̀jáde kan èyí tó fi síta ṣàlàyé pé ikọ̀ òṣìṣẹ́ ọmọ ogun kò lè bẹ̀rẹ̀ iṣẹ́ kankan nílẹ̀ Niger láì gba àṣẹ. ẹ̀wẹ̀ àjọ ECOWAS ló ti ṣáájú gbé àwọn ìgbésẹ̀ ìbáwí kan jáde lọ́jọ́ ìsinmi tako ikọ̀ adìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè náà tèmọ́ àṣẹ fífún ikọ̀ adìtẹ̀gbàjọba ní gbèǹdéke ọjọ́ 7 láti dá ìjọba àwarawa padà sọ́wọ́ ààrẹ tìlú dìbò yàn lórílẹ̀‐èdè ọ̀hún. ẹgbẹ́ àwọn dókítà onímọ̀ ṣègùn òyìnbó nílẹ̀ wa ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti pàṣẹ fún gbogbo àwọn dókítà tí wọ́n ṣiṣẹ́ láwọn ilé ìwòsàn 3 ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ti ìjọba tó wà ní agbègbè Lagos Island láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́gbọ̀nrangandan látàrí àjálù aburú ikú ọ̀kan lára wọn. dókítà Oware Diaso ẹni tó jẹ́ Ọlọ́run nípè lẹ́yìn tí ẹ̀rọ àkàbà ìgbàlódé ṣèèṣì dáṣẹ́ sílẹ̀. alága fẹ́gbẹ́ ọ̀hún nípínlẹ̀ náà dókítà Benjamin Olówójẹ̀bútù sọ di mímọ̀ fáwọn onígègé àrà lásìkò tó ń bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ gàásì mi létí pé ó ṣe pàtàkì láti tanná wádìí ohun tó ṣokùnfà àjálù aburú ọ̀hún kí ìdájọ́ òdodo kó sì wáyé lẹ́yìn ọ̀sọ́kà. dókítà Benjamin kò ṣàì mẹ́nubà pé ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún túbọ̀ ṣàfihàn ipò tí ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ elétò ìlera wà lórílẹ̀‐èdè yìí àti pé níṣe ni kinní ọ̀hún tún mú àgbélárugẹ bá ìgbésẹ̀ sísáfi orílẹ̀‐èdè yìí sílẹ̀. ẹ̀wẹ̀ ìpínlẹ̀ Èkó ti wá ṣàgbéǹde ìgbìmọ̀ kan tí yóò tanná wádìí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ làlúrí ọ̀hún. ikọ̀ òṣìṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè yìí ti dóòlà èèyàn 4 ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ ni wọ́n ba ibùba àwọn jàǹdùkú tó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Kajuru nípínlẹ̀ Kaduna jẹ́ o. adelé igbákejì adarí ẹ̀ka ìròyìn lájọ ọmọ ogun ẹkùn kínní ọ̀gágun Musa Yahaya ló ṣípayá ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan èyí tó fi síta lálẹ́ àná. ọ̀gágun Musa Yahaya tó pàrọwà sí aráàlú láti máa bá iṣẹ́ òòjọ́ wọn lọ láìsí fòyà kí wọ́n sì rí dájú pé wọ́n fi àwọn ọ̀rọ̀ tó bá ṣe kókó tó lájọ ẹ̀ṣọ́ aláàbò létí lásìkò. agbẹjọ́rò àgbà nílẹ̀ wa títún ṣe akọni níwájú adájọ́ ẹ̀bùn olúwa adégorúwà ti fẹ̀sùn kàn pé ààrẹ Bọ́lá Tinubu ni kò tẹ̀lé ìlànà òfin lórí ọ̀nà títari orúkọ àwọn mínísítà rẹ̀ síwájú ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí. agbẹjọ́rò àgbà ń fọ́ kẹ́ńkẹ́ ọ̀rọ̀ yìí lórí ètò tẹlifíṣàn kan èyí tí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wa Diamond FM mójútó pẹ̀lú àlàyé pé ààrẹ Tinubu ló kùnà láti tẹ̀lé ìlànà òfin lásìkò tó ń fi orúkọ àwọn 28 sọwọ́ sílé ìgbìmọ̀ asòfin àgbà fún ipò mínísítà lẹ́yìn tó júwe gẹ́gẹ́ bí ohun tó kéré jọjọ sí iye àwọn ìpínlẹ̀ tá a ní lórílẹ̀‐èdè yìí. Adégorúwà tún ṣàfikún rẹ̀ pé
ìgbésẹ̀ títẹ̀lé òfin jẹ́ èyí tó ṣe kókó ju ohunkóhun lọ yàtọ̀ sí ohun yòówù tí ààrẹ ìbá ní lọ́kàn. àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM Shining Supreme. ẹ káàbọ̀ padà bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. ìròyìn náà ń tẹ̀ síwájú báyìí. nílẹ̀ òkèèrè ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Joe Biden ti pè fún ìtúsílẹ̀ ààrẹ orílẹ̀-èdè Niger ààrẹ Mohamed Bazoum. ààrẹ Biden pe ìpè yìí nínú àtẹ̀jáde kan èyí tó fi síta lóòrò òní pẹ̀lú àfikún pé ó ṣe pàtàkì kí wọ́n dáàbòbò ètò ìjọba àwarawa lórílẹ̀‐èdè ọ̀hún. ààrẹ ilẹ̀ Amẹ́ríkà pẹ̀lú àwọn orílẹ̀‐èdè tó kù lápá ìwọ̀ oòrùn ni wọ́n jùmọ̀ bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ìdìtẹ̀gbàjọba èyí tó wáyé lórílẹ̀‐èdè Niger. lágbọn ìròyìn eré ìdárayá ògbóǹtarìgì atamátàsé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Gabriel Jesus ní àpẹẹrẹ ti fojú hàn pé kò ní láǹfààní láti kópa níbi ìsíde ìdíje ti àwọn agbábọ́ọ̀lù tó tóbi jù ní sáà yìí látàrí iṣẹ́ abẹ orókún èyí tó ṣe gẹ́gẹ́ bí Mikel Arteta ti fìdí ẹ̀ múlẹ̀. Arteta ọ̀hún ṣípayá ọ̀rọ̀ náà pé agbábọ́ọ̀lù ọ̀hún ló ní ìfarapa lórókún lásìkò ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Monaco. akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tún lọ́ọ̀dì ìfàsẹ́yìn tó dé bá Gabriel Jesus bọ́n ìfarapa tó ní lórókún lásìkò tó ń kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé kan lẹ́yìn tó ṣokùnfà ìdí tí ó fi pàdánù láti kópa láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan. àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí n tó máa lọ ẹgbẹ́ àwọn kókó tá a ti mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. àmúwá sétí gbọ́ yín lọ́sàn-án tòní wípé ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ wa ṣẹ́wọ́lẹ̀ ìyanṣẹ́lódì jákèjádò orílẹ̀-èdè yìí lẹ́yìn ìjókòó ìpàdé èyí tí wọ́n ṣe pẹ̀lú ààrẹ Tinubu. bákan náà látúnjẹ́kẹ́ gbọ́ wípé àjọ ọmọ ogun jiyàn ìròyìn gbígbà àṣẹ láti bẹ̀rẹ̀ iṣẹ́ nílẹ̀ Niger. àtúnjẹ́kẹ́ gbọ́ lọ́sàn-án tòní wípé ẹgbẹ́ àwọn dókítà oníṣègùn òyìnbó nílẹ̀ wa pè fún ìdájọ́ òdodo lórí ikú ojúgbà wọn kan. nílẹ̀ òkèrè amúwásétì gbọ́ yín wípé ààrẹ Biden pè fún ìtúsílẹ̀ ààrẹ ilẹ̀ Niger Mohamed Bazoum. lágbọn ìròyìn eré ìdárayá àjẹkẹ́ gbọ́ wípé àpẹẹrẹ ti fojú hàn pé agbábọ́ọ̀lù nínú ikọ̀ Arsenal Gabriel Jesus kò ní láǹfààní láti kópa níbi ìsíde ìdíje ti sáà yìí látàrí iṣẹ́ abẹ èyí tó ní lórókún. àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ lẹ́ẹ̀kan sí i. ẹgbẹ́ àwọn iṣẹ́ tá a ní fún yín yìí. ǹjẹ́ ẹ mọ̀ pé ojú ni iṣan tó yára jù nínú ẹ̀yà ara ènìyàn. ìdí nìyí tí a fi máa ń sọ pé ṣé lẹ́nu ká dijú ká láyìí nígbàkúgbà tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀. ọ̀rọ̀ iyebíye Diamond FM tòní Diamond FM sọ lónìí pé ìmọ́lẹ̀ a máa ràn wá lọ́wọ́ láti rin òkùnkùn já. nítorí náà já ìmọ́lẹ̀ nínú ayé àwọn ènìyàn má ṣe fi òkùnkùn bo ayé ẹnikẹ́ni. láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Mahmood Lawal ni olóòtú àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní. Ọ̀làǹrẹ̀wájú Oyewole ló tún sí èdè àbínibí tó sì mú wá sétìgbọ̀ yín. ẹ ṣé o bí ẹ sì ń tẹ́tí sí kàn níyìn tó tàwọn yọ ẹ̀mọ̀ ìyáṣẹ́. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.